Oluwa ni Oluso agutan mi. Emi ki yo se alaini. Omo mi dubule ni papa oko tutu. Omo mi lo si iha omeji dakeroro. O n tu okan mi lara. Omo mi lo si pa ona ododo. Nitori oruko re. Ni tooto. Gbogbo mi koyi. Bi emi ti le rin laarin aforifoji. Ojiji ku. Atami kereje kereje. Eya agbigbo. Abede to girima girima. Layi o ta abedoye. Ina n do ogiri osa. Emi ki yo beru ibi kan. Tori iwo wa pelu mi. Ogo re ati opa re. Won tu mi ninu. Iwo te tabili sile. Ni waju mi. Oju awon ta. Da ororo si mi ni ori. Ago mi si kun akunwo sile. Oh,